koyi on the mix. Oni koyi on the mix. Eni awi fun. Koro awon balẹ yogo to ma din tinda yi ni mo si nke. Olale kan mo pariwo ewu si won leti to. Ariwo eje aronu ti mo pa fun gbogbo ma lade, gbogbo eni to gbo lo se lore. Àwọn ọba aládé ilẹ̀ Yorùbá tí wọ́n fi gbígbọ́ ṣàìgbọ́ ló kó gbogbo ọmọ aládé sínú wàhálà. Ṣebí tó bá yé wọn tẹ́lẹ̀ ni wọn ọba ti gbọ́ ti wá. Àìgbàmọ̀ràn wá ewo lẹ́wọ́ gbẹ̀yìn ọ̀rọ̀. Orí tó nírun tẹ́lẹ̀ ti ń pa nígboro, ara ilé ti ń dara oko. Ìpadàbọ̀rọ̀ ọ̀hún tí wá ń délẹ̀ báyìí o, ó ti ń ta bólówó, ti ń ta bá mẹ̀kúnù. Ẹni a wí fún ọba jẹ́ ọgbẹ́ lọ́rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá. Òdodo ọ̀rọ̀ ńlá ń dé. Torí pé mo kọrin ìwìbọ̀ wọ́n létí níjọ́ sí. Wọ́n wá kẹrí mọ́lẹ̀ bí àgbò tí ń bínú. Ni mo bá kúkú fi wọ́n sílẹ̀ nígbà ń mo bá ìmọ̀wọ́ lẹ́ran bí olúndu. Orin ewì tí mo fi ṣèkìlọ̀ fún wọn níjọ́ ọ̀hún àná lọ́wọ́ délẹ̀ yìí o. Ṣé ti rí pọ́jọ́ ní pé ìpàdé kì í dínà. Àwọn ọba aládé tí mo ṣèkìlọ̀ fún níjọ́ ọ̀hún àná. Tí wọ́n sọ pé ọmọdé ni mí, ọ̀rọ̀ mi ò tí ì lè wọ̀ wọ́n létí. Orí adé tí wá ń ṣubú lulẹ̀ ní gbàgede, wọ́n wá ń rántí ọmọdé tó forin sí wọn létí ní gbangba. Àgbàlagbà tọmọdé bá ń fún nímọ̀ràn, ó yẹ kó máa ronú nígbà méjì. Gbogbo ìgbà tí mo ti ń ké wìbọ̀ wọ́n létí, wípé kò tó rèé gegele rèé o. Ṣebí kí gbogbo orí adé ó mọ̀ bá a jẹ sí ni mò ṣe ń ké. Gbogbo ẹni tó kó sínú rẹ̀ níjọ́ ọ̀hún ṣe rí kí wọ́n yọ ni. Ọba aládé tá a kì lọ̀rọ̀ fún tó bá gbọ́ ń tà ń wí irú wọn ò ní já sí fòtò. Ẹni a wí fún Kọ́bọ Olódùmarè ó jẹ́ ọgbọ́n ni. Bọ́lálé kan bá ń kọrin ewì láńlá tó rin ọgbọ́n wá ń dàbí èébú. Dárántí pé Ọlálékan lòlódì ẹnìkankan. Òmìnira ilẹ̀ Yorùbá ló ní kò yí ń jà fún ẹ mọ́ gba Ọlálékan akéwì sódì. Àtúbọ̀tán ọ̀dàlẹ̀ Yorùbá tí mo ṣe níje lòó. Gbígbọ́ táwọn ọ̀tá Yorùbá gbọ́. Ní ọba bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ayé sọ, wọ́n ní bí mo ṣe ń gbólówó ni mo tún ń wọ́ba. Wọ́n ní gbogbo orí adé nílẹ̀ Yorùbá ni mo fi ń wọ́lẹ̀ lẹ̀. Kàkà kí wọ́n farabalẹ̀ gbódodo ọ̀rọ̀. Wíwé ni gbogbo wọn ń wégèlè fúnrọ́. Wọ́n lọ gbá àwọn akéwì kan dìde pé kí wọ́n máa fún mi. Èmi ò sì ní lọ sọ́jà kí n wariwo ọjà. Kàkà bẹ́ẹ̀ máa yá gbájúmọ́ bí mò ń rè. Torí pé ewì omi oníkò yìí ò ṣe fi wé tẹnikẹ́ni. Àṣẹ Ìdùmàrè lèmi fi ń kéwì, àṣẹ Èṣù làwọn fi ń wíjọ́. Tàwa lọ́pọ̀ jọra wọn, wàhálà ìkọ̀ jọra wọn. Ipò mi ò ṣe é dí bóníkò yìí ò tiẹ̀ sí ilé. Ta ló tó gbójú gbónú tó láyà bí òrìṣà. Inú ọkọ̀ òfurufú ọmọ Yorùbá, Yorùbá Nation yá láyìn láwà yìí. Kò sáàyè àti sọ̀kalẹ̀ rárá. Oníkálukú ó de bẹ́lì tirẹ̀ gíníngíní. Ìrìn àjò tá ń kóra wá lọ ó kù díẹ̀ ká délé. Mo bẹ̀ yín ẹ mọ̀ ro tó ń bẹ. Tá a bá dé yáàpọ̀tù àní kí bàálù ò dúró. Oníkálukú ra fi ọwọ́ tàkà tó tó bẹ̀rẹ̀ ìrìn àjò. Yorùbá ló sọ pé ohun àgbárí lórí ìjókòó. Bọ́mọdé bá gun igi àkókò lọ, kò lè rí nǹkan ọ̀hún láíláí. Ohun tọ́mọdé gan rí lórí igi àkókò, ojú àgbà náà lè tó kájú oyé ra wa. Wọ́n sì lọ́mọdé gbọ́n àgbà gbọ́n láì dálé ifẹ̀ láti pilẹ̀. Iṣẹ́ tá a fi rán gúnugún, òun ni kọ́ wáyé kọ́ wá jẹbọ. Èyí tá a fi rán kàlàmàgbò, òun ni kọ́ wá jòkú àwọn èèyàn. Èyí tá a fi rán oníkò yìí ni kó sòdodo ọ̀rọ̀ fáyé gbọ́. Bẹ́ẹ̀ bá wá pé bíríkó ló tẹ̀ pa mí pẹlẹbẹ, èmi ó sòdodo kí gbogbo ọmọ aládé ó lè soríire. Torí bí mo bá kọ sí ọmọ aládé ilẹ̀ tí wọ́n jẹ́ adániwáyé ọba òkè ó béèrè. Ǹjẹ́ ẹ ti gbọ́ níbí? Àbẹ́yìn ègbọ́ rárá o. Wọ́n láwọn olè kan wọnú ààfin ìdájọ́ wọn gbádé lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ òye. Wọ́n ṣe báwọn olè ọmọ ènìyàn lọ́wọ́ agbádé. Wọn ò fura báwọn alálẹ̀ lọ́la ayé wọn lọ́wọ́ agbádé lọ. Ọ̀rọ̀ ń bárò máa rò fọ́, ẹja mọ bọ́rọ̀ ń bọ̀. Àwọn àgbààgbà tó ti jọba nílẹ̀ Yorùbá síwájú. Tí wọ́n fajú ọba jà fúnra Yorùbá níjọ́ sí. Inú wọn ò dùn sáwọn tí wọ́n fẹ̀yìn ńlẹ̀ fún. Bí wọn ò ṣe dá sọ́dọ̀ ìjàngbára òmìnira Yorùbá rárá. Ẹni àfiróle tó balé jẹ́ lọ mẹ́lò mí èmi ni kó nílé ó ṣe. Kàkà kéku ọmọ ìjẹsèsè àfisà wàdànù ni wọ́n fi fẹ́ mọ kádé wọn kúrò ńlẹ̀. Ṣé bẹ́ẹ̀ tún ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lóṣogbo rògbòdìyàn?
ki onile aro ma tewo gbeja igbe ayoba ayoba ila won ara lu nke lowo lowo gbogbo ma lade wa mo wole ran kaluku wo ye bi tejo nlo eyan ba lade eje tete dara po ma won ajija gbara yoruba nation ko gbogbo to ba je kina awuye wujo ba tin sele ni kirun agunbe e dawo duro egbirin ode loro won nibe be tin pa kan lo kan tun ru bo ba to ko gori wole loro atijoba kirun ko si so meji tin boro je awon oselu amunisin ni wuwa ika eyi tin sele ni rajiji oloke meji aroto lo tun je o ogun tin be nibe un oto logun ti won ero arike lo fe pa mi arajiji lo fe pa mi in logun to wa nbe gbogbo awon olu ti fe yan oba tutun kin lo de ti won o ti ro ba je eyi ti to je lagidi ejo won be ni koju lowo lowo ibe jule ki agbo sasa ti be ni ipinle ogun oba jije alaafin oyo nko igba to je pe ti yoro ba kuro ninu sense yoruba awon oloselu logun ti de awon eniyan lade kin lo de eje ayo wa awon oloselu kuro tawon alade wa o le fedo lori orun lori oba oba to ba fi tokan tara duro ti ran omo yoruba meme kan o le miru oba be o su oju eyin alade wa eyin na kede yoruba nation tawon alale omo ba bi nu salade mo enikan o le mu yin agba yin ku ti lomi ninu tele emi le tun wa lowo won bawon alale oba ti binu olodun loke o ni binu mo aforije lo jaju abi baro ba fu yin seyin o fura ni eyin ori wipe ohun ti o sele ri lori oro ba yiyan nile yoruba lo wa sele nile yoruba lowo lowo sa wa le pe awon alade wa fi to yin le won o pe won gbe gba ta ni abi ki lo de tuju ojo nsogun ko giri mu giri mu to gbogbo wa dori kodo bi oro oro ago gbogbo eyin alade wa nile yoruba ituma de ta gbe le yin lori ni pe yo godo jo mo yoruba gbogbo n te ba le se tawo mo yoruba o fi lorilede ti wa la fe ke se oro yoruba nation na la n wi jeje ka pawo po karin na igbala tori pe opo mo yoruba ti n be nilu oyinbo gbogbo won le ruba ti won ofe wale ariwo kira kita kita kira ariwo iku loju ona gbogbo ariwo le kika ni mole lo n fun kaluku laarin okan ti ko wa gbe je ẹni ti n be loko n kofe wa si gboro won nile doju ogun aimoye eyan ta ni nilu oyinbo to je pe ti n ba wale ni ile ibadun oro yoruba nation yi lo n da opolopo omo yoruba duro si ilu oyinbo lọwọlọwọ lọgan ta ba gbominira yoruba gbogbo ọmọ alade ti n be nilu ọba ni won a wale won a wa kọle iṣẹ nlanla kọjọ to tẹnu gboko ọpọlọpọ ni n ba mi sọrọ lati ilu oyinbo pípẹ́ torílẹ̀-èdè yoruba ba duro kí làwọn tún fẹ́ lọ rèé ṣe lamẹ́ríkà ń bẹ̀ gbogbo ẹ̀yin alade wa kí wá ní ṣíṣe ẹ mọ́ mọ̀jẹ́ lé ọ̀dà woro àsìkò ara làbúra ó mọ̀ lọ di tọ́ba ládé ọmọ forí adé bẹ̀bẹ̀ sí tọ́ba yá toró ohun tí kó wá bá ṣe láàfin ròyìn kálukú lọ́jọ́ tá a bá lọ ọba tọ́jẹ tó fi yùn lọ́lẹ̀ àtẹ̀yìn tọ́jẹ tó sì fayùn tu orúkọ gbogbo wọn bẹ nínú ìwé ìtàn kí n tó kẹrù sọ́kọ̀ gbélé yá gbogbo ẹ̀yin èèyàn ẹ ṣọ́ra pẹ̀lú gbígbé oúnjẹ àjẹkù sílẹ̀ nílé olóúnjẹ tàbí lójú agbo àwọn kan tó ti rìn débi wípé gbogbo oúnjẹ àjẹkù ni wọ́n mọ̀ palẹ̀mọ́ pátápátá wọ́n á gbére ilé aláwo lọ rèé ṣẹ́ só ẹ̀yin tẹ́ ẹ jẹun kù lẹ́ mọ̀ ṣiṣẹ́ fún wọn bí agogo àwọn a máa lówó lọ́dọ̀ tiwọn ẹ̀yin tẹ́ ẹ jẹun kù yóò mọ̀ ṣe wàhálà wọn ọ̀ba lé olóúnjẹ lórúkọ jẹ́ bẹ́ẹ̀ wọn ò sì tomi àbùkù bẹ́ni tó fẹ́ ṣayẹyẹ ṣùgbọ́n àwọn kan ń wá sójú agbo wọn sì ń wá sílé olóúnjẹ tó jẹ́ pé ẹni tó bá jẹun kù náà làwọn ń sọ ọ̀nà tí wọ́n tún fi ń gbowó lásìkò yìí nu ẹ jẹ́ ká ṣọ́ra oúnjẹ tẹ́ ẹ bá jẹ kù sílé olóúnjẹ tàbí lójú agbo ẹ kó sínú ọ̀rá ẹ máa kóre lé ìtìjú kan ó sì ń bẹ̀ ọlálékan ẹ̀ṣọ́ ni mí ìkò yìí ògùn ọmọ àgbọn yùn èmi nìyí nílé tí ká sọ lórí ìkọ́ omi ata ni mí tí dúró tìkanra tìkanra epo gbígbá ni mí tó gbóná jagbada lọ èmi gangan lọ bá pèdè ní gbogbo lẹ̀kílẹ̀ mo ké mara lé ara lé ń sa kíjokíjo mọ́wọ́ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kéniyàn ti sá jìnnìjìnnì mo déwájú ọba mo fòwá láǹtakùn gbódóró mo lọ́sọ̀ọ́ mọ́jì mo tún gbàbọn lọ́wọ́ ojo mo ṣáájú onílé wọlé tán mo tún tilẹ̀kùn lẹ́yìn
ni ko ye eso arogun mo fi ti ba se yan bi lolu olota epi o ma leri ku kan gun ko to porowo do olode abore to ni leta lejo ka ma kira wa ba o fere pade roju je roju mo ni debe ni kankan emi lo lale kan ni ko ye adi le dogun ko ko bi oku o ma tori boso ebi titi ya po ta ran yoruba alujan oke ti ya pa lai gboran.